ẹ tètè lọ gba APC yín o. àṣírí ò tá sísọ níbi ìpolongo ìdìbò tí ẹgbẹ́ APC gbé kalẹ̀ ní ìlú Èkó ní ọjọ́ Sátidé, nígbà tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC Asiwaju Bola Tinubu sọ wípé gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n bá nífẹ̀ẹ́ òun kí wọ́n tètè lọ gba APC wọn kí wọn kí ó lè dìbò fún òun. a ó rí wípé èyí ni ìgbà ìkejì ní lọ́ọ́lọ́ yìí tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC yóò sọ irú àwọn àsìsọ báyìí. ẹ tètè lọ gba APC yín o. Asiwaju Bola Tinubu ló sọ bẹ́ẹ̀. ẹ subscribe sórí ìkànnì yìí Pavilion TV fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. ẹ ṣé tẹ̀ ń wò wá.